Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí ẹ̀yin ọmọ aládé. Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀. Lágbára dẹ́dà ṣẹ̀dá. Èmi ọmọ yín náà ni. Ẹ má bínú, mo ṣe ẹjọ́ mọ̀ ń bọ̀ o. Ẹjọ́ mọ̀ ń bọ̀ o. Ẹ má bínú, mo ń sẹ́ẹ̀tì stúdíò ni. Ẹ ṣé mo dúpẹ́. Mo kí gbogbo wa pátápátá lórí ìkànnì aláyọ̀ wa yìí. Ìkànnì àrólé bàbá 1010 Olúmike Ọbalọ́lá JP. Ajìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Ìránṣẹ́ Olódùmarè. Ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn. Ọmọ amúdàsílẹ̀ mogun ẹnu pani. Ọmọ wa, ọmọ ẹkùn. Ọmọ ọlọ́jà méjì kan náà lọ́rẹ̀jọ́. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Àkúrẹ́ pátápátá. Mo kí gbogbo ẹ̀yin Èkìtì kété. Mo kí gbogbo yín ní Ògùn State, Ọ̀yọ́ State, lápapọ̀ ilẹ̀ Yorùbá. Mo kí yín o. Oòduà gbè wá, kò ní bí ọ̀dàlẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin náà mọ̀ pé tí ẹ bá ti rí mi báyìí, ó lóhun tó Gbemin àrólé jáde. Ẹ mọ̀ pé mi dédé ń jáde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo máa ń sọ. Pé ṣùgbọ́n tí n bá jáde lẹ́jíìtì, confam mo mú wá fún yín lórí bó ṣe ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà, lórí ọ̀rọ̀ Yorùbá nation wa. Orí ìkànnì yìí lẹ ti máa gbọ́ bí gbogbo nǹkan ṣe ń lọ. Fúdìí èyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé àti lókè òkun, tẹ́ ẹ bá ti subscribe sórí YouTube channel tẹ́ wà yìí, ẹ lọ ṣe bẹ́ẹ̀. Ìdí pàtàkì ni wípé tí a bá ti wà lórí ètò, púpọ̀ nínú ẹ̀yin èèyàn mi lẹ máa ń pè mí pé àrólé ń gbà wo ló máa ń ṣe ètò ẹ sí. Èmi dẹ̀rẹ̀ mi ò ní àsìkò kan pàtó pé ọjọ́ báyìí ni mo yà sọ́tọ̀ tí mo fi ń ṣètò kù sí. Bí ẹ̀mí bá ṣe gbé mi àbí bí information bá ṣe tẹ̀ mí lọ́wọ́, òun ni mo ṣe máa ń tètè ń sáré jáde. So mi ò ní pé báyá ọjọ́ Monday rèé tí mò ń ṣètò àbí ọjọ́ Tuesday rèé, no. Tí information bá ti wá, lèmi àrólé máa ń jáde. So fúdìí èyí, mo fi àkókò ìrọ̀ gbogbo wa pátápátá. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe sórí YouTube channel yìí, àbí tẹ́ ẹ bá ti follow mi, because mo ṣe bá yín sọ̀rọ̀ yìí báyìí, mo ti ń lo TikTok. Mo wà lórí TikTok lọ́wọ́lọ́wọ́ mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. Àwọn èèyàn wa kọ̀ọ̀kan náà dẹ̀ ti ń join wa lórí TikTok. So ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tí ẹ bá ti follow mi náà lórí TikTok, ẹ lọ ṣe bẹ́ẹ̀. Tó bá yẹ pé TikTok lẹ mọ̀ ọ́ lò jù, a ti wà lórí TikTok. Tó bá dẹ̀ jẹ́ wípé YouTube channel yìí náà lájọ ń lò àti Facebook, tẹ́ ẹ bá ti follow, ẹ follow. Torí pé ní ìwọ̀n àgbẹ̀ àti àkókò tá a bá ti jáde, ẹ lè tètè, ẹ lè máa notification lè máa wá sórí fóònù yín wípé àrólé bàbá 1010 mo ti wà nígboro ayé o, láti tún máa sọ bí ó ṣe lọ fún gbogbo ẹ̀yin èèyàn wa. So fúdìí èyí, ẹ̀yin tẹ́ bá wà lórí TikTok, ẹ bá mi follow, ẹ dẹ̀ bá mi share. Ẹ̀yin tẹ́ bá wà lórí YouTube, ẹ follow, kẹ́ ẹ share, kẹ́ ẹ dẹ̀ subscribe. Ẹ̀yin èèyàn wa, kí la fẹ́ sọ lónìí? A fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí Bọ́lá Ahmed tó sọ nígbà tí ó lọ sí Benue State láti lọ bá wọn kẹ́dùn. Then mo tún mú information wá lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n mi ì tí ì fẹ́ lọ sí àwọn update yẹn. Mo fẹ́ kó jẹ́ pé gbogbo àwa tí a jí ọmọ Yorùbá tọkàntọkàn, bí a ṣe ń wọlé sìn, ẹ jọ̀ọ́
ẹ má jẹ́ àfi para rárá. Ẹ̀yin tí ẹ bá fẹ́ follow wa lórí TikTok, àrólé bàbá 1010 TV1 náà ni lórí TikTok. Ẹ lọ wò kẹ́ lọ bá wa join. Lẹ́yìn tẹ́ bá mọ TikTok yìí lò. Now kí tó bọ́ sí orí agbágbé. Yorùbá nation. Yorùbá nation no going back. Yorùbá nation no going back. A gbọ́dọ̀ separate ara wa kúrò ní Nàìjíríà. We need to separate ourselves from Nigeria. A gbọ́dọ̀ ṣe kíni? A gbọ́dọ̀ separate ara wa kúrò ní Nigeria by fire, by force. Because Nigeria is not working for every one of us. It's not working for us. So we need to make sure Nigeria is breaking into pieces so that we can get our own nation out of Nigeria. Because Nigeria is not working for us. Nigeria is not a country. It's just a business. One fish show ni. Killings everywhere. Ìpànìyàn ní gbogbo ibi. Throughout all over the world in Nigeria and travel up. We're traveling everywhere to any country just because Nigeria is not working for we Nigerians. So now, kí n tó lọ nínú ọ̀rọ̀ tèmi, ẹ já sáré gbọ́ national anthem wa torí ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ sọ lónìí. Information dẹ̀ ń bẹ lọ́wọ́ mi tí mo fẹ́ tú fún yín. Kẹ́ tú wo bó ṣe ń lọ, mo mọ̀ pé ẹ̀rù máa bà yín. Ẹ̀rù máa bà yín láwọn nǹkan tá a tún nílẹ̀ lénìí tá a fẹ́ gbé jáde. Ṣùgbọ́n kò tún lè jẹ́ ẹ̀rù náà fún yín. Èwo la àti rí. Ó kàn jẹ́ pé tuntun ló ń ṣẹlẹ̀ lójoojúmọ́. So fún díẹ̀ yìí ká tó lọ nínú àwọn nǹkan tí mo mú wá lónìí, ẹ já sáré gbọ́ national anthem wa. Ẹ já sáré gbọ́ national anthem wa. Pápápá. Ẹ já sáré gbọ́ national anthem wa ní pápápá. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ jọ̀ọ́ bẹ́ bá ṣe wọlé ẹ máa bá mi share ètò ní ogúnlógún, ẹ máa bá mi share lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ̀yin tẹ́ bá wà lórí 11,000 ní followers mi lórí TikTok, but mi kì í lò, but now wọ́n ní ká máa lò so that àwọn èèyàn wa tó wà lórí TikTok náà wọ́n á tún lè máa mọ bó ṣe ń lọ. So fún díẹ̀ yìí ẹ̀yin èèyàn wa tẹ́ bá wa ń join lórí TikTok, àrólé bàbá 1010 TV1 ní lórí TikTok. So àwọn èèyàn mi àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa kan náà ń lò. So àwọn ló ní àrólé máa lò because àwọn èèyàn wa kan wà lórí TikTok náà tí wọ́n sí lórí Facebook tó dẹ̀ sí lórí YouTube. So ló jẹ́ kí n máa lò. So ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ join wa, ẹ jọ̀ọ́ ẹ bá wa lọ bẹ̀ kẹ́ lọ bá wa join kẹ́ lè bá wa máa share ẹ̀. More
jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọ̀kan ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà. Mr. Jaiye Ọba, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin olólùfẹ́ mi, mo mà kí yín o. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọmọ kóòtù òjíire nílé àti lókè òkun, mo ní mo kí yín. Èmi ọmọ yín náà ní tí ẹ mọ̀ bí ẹni mowó. Àrólé bàbá tẹ́ntẹ́n Olúmike Ọbalọ́lá JP, ajìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, ìránṣẹ́ Olódùmarè. Mo kí yín lẹ́ẹ̀kan sí ẹ̀yin èèyàn mi. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, èmi rí wípé àsìkò tá a wà yìí, gbogbo wa náà láti rí bó ṣe ń lọ. Gbogbo wa lójú wa ti là. Gbogbo wa láti mọ bí tá a dé dúró. Gbogbo wa náà la dẹ̀ ti mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ò ṣiṣẹ́ mọ́. Àbí kí n sọ pé àwa kan, torí àwọn kan sì dúró ń sìn tí wọ́n sì ń wo 2027 lọ́ọ̀kan wípé ọdún wọn ní láti tún jẹ àjẹbánu. Lẹ́yìn àjẹbánu tó bá tún jẹ, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní rí ikú òjijì, wọ́n bẹ̀rẹ̀ sí ní rí e. Ẹ̀yin ènìyàn mi, ẹ má jẹ́ mú ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ péjò. Mo ní ibi tí mo ti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa tòní, tá ti máa bẹ̀rẹ̀ ètò wa tòní, tá ti máa bẹ̀rẹ̀ ohun tá a fẹ́ ṣe lónìí, orí fídíò eléyìí tí Bọ́lá Ahmed Tinubu tó ṣe ní Benue lẹ́nu ọjọ́ bíi méjì yìí, nígbà tó lọ láti káàánú wọn fún ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ̀yin ọmọ Nàìjíríà lápapọ̀ tẹ́ jí ọmọ Yorùbá, nígbà tí bàbá yìí jáde tó sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ aburú tó ṣẹlẹ̀ nílùú Benue, gbogbo ọmọ Nàìjíríà ló máa wò pé àwọn aráabí wọ́n ń ṣiṣẹ́ takuntakun láti make sure pé irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn kò tún ṣẹlẹ̀ mọ́. Ẹ̀yin èèyàn mi, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ominú ń kọ mí sí ilẹ̀ Yorùbá, torí pé àwa ti gbọ́ pé àwọn agbésùmọ̀mí yìí wọ́n ti wà ní ilẹ̀ kóòtù òjíire. Ìgbà tó dẹ̀ wọlé mi àròlé jáde, mo sọ fún yín. So ominú ń kọ mí dóòná, mo ti ṣe àwọn iṣẹ́ kan gẹ́gẹ́ bí ohun tó yẹ kẹ́mi náà ṣe láti fi dáàbò bo ilẹ̀ wa ní ìwọ̀nba ibi tí agbára wa ká. A ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn láti àná, ṣùgbọ́n kì í ṣe ohun tá a lè máa pariwo síta. Ẹ̀yin ènìyàn mi, now màá fẹ́ kẹ́ kọ́kọ́ wo fídíò yìí. Ẹ jọ̀ọ́ ẹ farabalẹ̀. Ṣé wá rí gbogbo ọ̀rọ̀ tí Tinubu sọ nínú fídíò yìí? Ẹ jọ̀ọ́ mo fẹ́ kẹ́ máa jọ́ tiẹ̀ lẹ̀. Ibi gangan tẹ́yìn fi máa mọ̀ wípé Tinubu ò ní nǹkan kan ṣe ní Nàìjíríà. Kí Tinubu máa lọ, kí convoy ẹ̀ máa tẹ̀lé, kí wọ́n pọ̀, kí mọ́tò pọ̀, kó dá mọ́tò dúró fódìdí 2 hours, kí Tinubu fi máa kọjá. Ohun tó wá sí orí àpèrè wá ṣe nìyẹn. Kí ìyàwó ẹ̀ máa lọ, ṣe pé lọ́nà Àkúrẹ́ ní eléyìí tó pé lọ lákúrẹ́ lọ́jọ́ sí, wọ́n ní ìyàwó ẹ̀ fi mọ́tò pààyàn. Ṣe mọ̀ pé wọ́n tẹ ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀,
ọ̀rọ̀ yìí ò lọ títí lára àwọn tó ń tẹ̀lé lára àwọn mọ́tò tó ń gbé tẹ̀lé ó pa èèyàn l'Ákúrẹ́ ṣùgbọ́n wọ́n ṣe ọ̀rọ̀ yẹn wọ́n ṣe náà bí eléyìí tó ṣẹlẹ̀ ní lọ́dọ̀ ọba Ọ̀yọ́ yìí tí wọ́n ló lu olórí kí lórúkọ ẹ̀ bàbá ọba tán ló lù pa ǹjẹ́ ẹ padà táwọn ẹmẹ̀wà ẹ̀ lù pa gbogbo àná la gbọ́ díò yẹn ǹjẹ́ ẹ padà gbọ́ ẹnìtì lórí ẹ̀ bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe ṣẹlẹ̀. now ẹ̀yin ọmọ kóòtù òjire àwa ò ní jẹ́ kó rẹ̀ wá káti ẹ̀gbà pé àwọn kan wọ́n oríṣiríṣi nǹkan náà sọ nípa Yorùbá nation àwa ò ní wo bẹ̀ ibi tá à ń lọ làwa kọjú sí ibi tẹ́ ẹ ti máa mọ̀ wípé orílẹ̀-èdè iṣẹ́ kò lè nú àtítò nọ́tàn títí gbogbo wa yìí tá a bá jọ dìde lẹ́ẹ̀kan náà tó ní kálukú bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò mo ti láwọn fídíò lóríṣiríṣi láwọn tí mi ò tiẹ̀ rí rí pé wọ́n sọ̀rọ̀ pé kí Tinubu pín orílẹ̀-èdè wọ́n ti ń sọ̀rọ̀ mo wà lórí Facebook lẹ́ni mo bẹ̀ sí ń wò ó àwọn èèyàn ti ń ṣe fídíò wọ́n ti ń sọ̀rọ̀ jáde pé orílẹ̀-èdè yóò wọ̀ a tún wá fẹ́ fẹ́ léyìí jẹ́ kó yé yín fídíò tí mo fẹ́ fún yín yìí mo tún wá fẹ́ jẹ́ kẹ́ ẹ túbọ̀ rí nírìí wípé orílẹ̀-èdè yóò lè wọ́ọ̀kì fún yín not until tá a bá separate not until everybody bá kóyún ẹ̀ ẹ̀yin èèyàn mi ẹ má wò mí níran ó yá ẹ máa share fídíò iṣẹ́ ẹ máa share fídíò ẹ̀ fún gbogbo àwọn ènìyàn yín ẹ share fídíò ẹ̀yin olólùfẹ́ mi nítorí pé ibi tá à ń lọ ó kù díẹ̀ ká débẹ̀ kò kàn ní yé wọn ní ọ̀rọ̀ Yorùbá nation dàbí ìyẹ́lẹ̀ ẹ máa wò ẹ ò tẹ́yẹ rí lójú ẹ ti ẹ̀jẹ̀ ìṣèrọra dúró sí eréà yẹn torí ó ní fídíò kan tí mo máa gbé jáde lọ́la lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ ni mo tiẹ̀ ṣe ń lọ lénìí. now ẹ̀yin olólùfẹ́ mi ẹ jẹ́ gbé yín lọ síbi fídíò yẹn ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ bá lè farabalẹ̀ ní ká ẹ wo fídíò yìí o ibẹ̀ làṣírí Tinubu fún ara ẹ̀ ti máa ibẹ̀ làṣírí Nàìjíríà ti máa tú sí yín lọ́wọ́ fídíò tí mo fẹ́ ṣò ibẹ̀ ni àṣírí Nàìjíríà fún ara ẹ̀ á tú sí yín lọ́wọ́ ẹ ti lè wò ó ṣùgbọ́n àwọn kókó ń bẹ nínú fídíò yìí tí èmi àti yín jọ fẹ́ mú jáde tá a jọ máa tún fi bá àwọn tó ṣe sọ pé Nàìjíríà my country Nàìjíríà my country tá a fi bá wọn wí tá a fi sọ fún wọn pé Nàìjíríà ò kì í ṣorílẹ̀-èdè wọn. National anthem àkọ́kọ́ tó kọ́kọ́ jáde ó ní Nàìjíríà is our fatherland national anthem kejì tó tún ṣe gbé jáde ó ní ìyá wa ló ní Nàìjíríà èwo la fẹ́ gbàgbọ́ nínú méjèèjì bàbá ló ní Nàìjíríà our fatherland nínú national anthem àkọ́kọ́ nínú national anthem kejì sì ìyá wa ló ní our mother's land ni nínú ta àkọ́kọ́ peace and unity wà nínú eléyìí kò sí peace and unity wàhálà dé bọ́ ẹrú ó dé bọ́mọ ẹ farabalẹ̀ ẹ jájọ wo fídíò yìí tẹ́ bá wo fídíò yìí tán màá ṣẹ̀ wá bọ́ọ̀sì kàsàlà fún yín ẹ ṣẹ̀ wá rí bó ṣe ń lọ ẹ já gbọ́ gbogbo nǹkan tí dìmánà yìí sọ pátápátá. But if we learn how to share and how to accommodate, we have enough land to feed, to raise our children, to cultivate happiness and prosperity. We must do it. We will change that attitude of hate. We sang through the national anthem. We said, though tribes and tongues may differ, in brotherhood we stand. It must reflect in everything we do, in our character. In the economy, in sharing, in developing our people. Maybe part of the solution, NSA as you are here, is to
equally find a channel, a radio station for Benue, work with them, so that we keep talking to each other about tolerance, the capacity to build our family as one single family. I salute those who have governed this state before, and particularly my friend, George Akume. We didn't have to come. We received a lot of yams and food stuff from him. Not dead bodies. Let us please find a way to form a committee of elders here that committee to comprise those who had governed this state before, including Atom Pera, to be the committee to really find a permanent accommodation. I'm glad the Minister for Livestock is here. Where are you? Okay. Thank you. We are going to establish a ranch. Give me land, Governor. Me. Land here to establish a ranch. And we share the profits after you retire. We can shake off the backwardness. Yes, we can. What's key to this? Let us look at our national anthem again. A key item in it is that we want to hand over to the next generation, our children yet unborn, a banner without stain. We must work towards that. And I'm ready to work with you on that. Peace. You can't give us what we needed, such as food sovereignty, if you continue in conflict. I've said it again and again. We are members, as Nigerians, we are members of the same family, living in the same house, but sleeping in different rooms. Whether you're a thief or you're a Ijoba, you're a Yoruba, we have no choice but to turn this country
enemies together, not fight each other now. Governor, you get me? The yoke is on you. That's part of the problem of leadership. There's nothing. You run around, take your lantern or torchlight when there's no electricity. Move around to see those leaders. Join them. Ask them questions. To join you and find solutions. When I face the question of others and butchers in Lagos, I solved the problem and I created economy out of it. Some groups sent their parents, their children overseas to study, and they were able to pay school fees and build houses from what I created. I'm proud of that. We can turn this tragedy into economic prosperity. We can do it, and we will do it with you. That's a very serious understanding. Tolerance level. The value of life, human life, is greater than that of a cow. And it's only when you open the door for conflict that political enemy will come in. Political enemies, they don't want you to succeed. Have you just realized that? Governor. No matter what I do, they will still abuse me. Yeah. I read paper every time and listen to television whenever I have time. Just I watch who is abusing me and what type of abuse. I learn lessons from some of the critical ones too. Because I can't see it all. And it's from the mouth of my critics that I will, oh, okay, that is what you do. I'm the president. I'll go and do it. I will preempt you. So you are a failure. You just spoke. Me, I'm a performer. That's the way it is, Governor. So the people of Benue, I just want to appeal to you. It's a very critical time. The governor needs your help. Help encourage him, embrace the peace. Let's set up that committee and let's get a committee of non-indigenous. Incorporate, and Governor of Nasarawa is here too, and Governor of Benue is here. Let's create that synergy for peace, development, and prosperity. We are here to govern, not to bury. We are here to raise families, not to lose them. Provide health care, water for them to drink, food to eat. I saw Platoon launching
It's public transportation again, revival. Okay, that is good. At least you are not borrowing money to pay salary now. You are able to create a good thing to happen. Governors, thank you. Let's do it. We've been fastening our belt. To give development to our country. You as leaders, it's only when you make the people of your state the priority, that is when you can plan good for them and you can execute good programs. I'm glad you are here today to show solidarity from Kwara to Imo land. Hope, Uzodiwa, thank you. Governor, you have to talk to them. Get together with them. I don't know what you people are doing next. If you cannot sit down, jojo together, exchange ideas, exchange, challenges, and convert problems to prosperity. That's where we were elected. And that is how you have your second term. You get me? Please get together with those governors too. And move around, your torchlight in your hand. The committee of leaders, let's establish that. Move on to the other side of the economy. We cannot do without one another. Whatever we need to do, I will want us to create this leadership committee now, and then we'll meet in Abuja to really fashion out the nucleus of a lasting peace. And I'm ready to invest in that peace. And among the traditional rulers, Totif and Ochidoma and others, to be included in this peace committee. I think by now you'll be bored of hearing my voice. I give you the assurance that we will find peace. We will convert this tragedy to prosperity. Again and again. Ẹ̀yin èèyàn mi, àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́, mo lérò pé ẹ ti gbọ́. Kí ni mo torí ẹ̀ play fídíò yẹn? Ní tí mo torí ẹ̀ play fídíò yẹn ni wípé Bàbá Bọ́lá Ahmed sọ̀rọ̀. Ó kọ́ sọ wípé gọ́vnà tó wà ńbẹ̀ ó ní bó ṣe ń ṣe tí wọ́n fi pààyàn. Ó tún sọ ní sọ wípé
kí gọ́vnà tó wà ńbẹ̀ pé kó gbásùpà kó máa wo bí gbogbo nǹkan ṣe ń lọ. Ó sọ ní sọ wípé ètò ààbò tó múyándóko pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí o, òun máa ṣe láṣepé fún Nàìjíríà. Mo mọ̀ọ́mọ̀ play ẹ̀ kẹ́ ẹ gbọ́ pé ó jáde wá láti wá ṣe ìkẹ́dùn sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Benue. Ṣé mọ̀ pé lẹ́yìn yẹn ni èmi Àrólé tún padà jáde tí mo sọ fún yín pé wọ́n tún ṣe àkọlù ní Enugu tó tún pa àwọn èèyàn 12. Ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ bá rí fídíò yẹn, torí n tó jẹ́ play fídíò yẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ gé tí wọ́n fi ń bá gbogbo èèyàn sọ̀rọ̀ pé Tinubu ti sọ̀rọ̀ ńsìn ètò ààbò máa wà, ẹ rí pé kò ní sí pànìyàn mọ́. Òun ló jẹ́ lo fídíò yẹn so that kẹ́ ẹ lè gbọ́, kẹ́ ẹ lè ráyè mọ̀ wípé Nàìjíríà yìí o kò ṣiṣẹ́ fún ẹnikẹ́ni, kò dẹ̀ lè ṣiṣẹ́ fún ẹnikẹ́ni. Now eléyìí tó wá ń ṣẹlẹ̀ ńsìn, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí gbogbo wọn ká pọwọ́pọ̀ ká sọ ọ́ lóhùn kan wípé kí Tinubu fún ara ẹ̀ pín orílẹ̀-èdè yìí, kí Tinubu fún ara ẹ̀ kó pín orílẹ̀-èdè yìí, kí àwa náà ká dẹ̀ jáde láti jà fún ara wa àti fọ́jọ́ ọ̀la àwọn ọmọ wa. Now ẹ̀yin èèyàn mi, ìjẹ́ ẹ mọ̀ pé ní àná òde yìí wọ́n tún kọlù Borno State. Ní àná òde yìí wọ́n tún ju àdó olóró sí Borno ní àná yìí. Ṣé mọ̀ pé fídíò tí mo play ti lọ sí bí ìjẹta bí ìjẹrin. Ní àná òde yìí sẹ́ tó jẹ́ Friday tó jẹ́ 20 June 2025 tá wà nú ẹ̀, wọ́n tún ju àdó olóró sí apá ibì kan nínú ọjà. Wọ́n ní ibẹ̀ yẹn súnmọ́ ibi oúnjẹ tó ti ta oúnjẹ tí ọ̀pọ̀ ènìyàn máa ń pọ̀ sí dáadáa. Wọ́n ju àdó olóró síbẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé náà sìn gẹ́gẹ́ bọ́n ṣe sọ pé ebi tí àwọn èèyàn pọ̀ sí, wọ́n ju àdó olóró síbẹ̀ yẹn. Wọ́n wá sọ pé èèyàn bíi 10 àbí 12 bíi 10 ni wọ́n ló ti kú, ni wọ́n ló kú sìn. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọ́n ṣe léṣe, wọ́n bẹ̀ lọ hospital ní àná òde yìí ni o, ní Borno. Máa fún yín láwọn picture kọ̀ọ̀kan tẹ́ máa rí, máa fún àwọn kọ̀ọ̀kan wọ̀nyí tẹ́ máa rí, kẹ́ bá lè mọ̀ wípé orílẹ̀-èdè tá a wà yìí kò ṣiṣẹ́ fún ẹnikẹ́ni. Ẹ jẹ́ n play fídíò kọ̀ọ̀kan rí, mo wá fídíò yẹn lọ. Ní àná òde yìí ní àná òde yìí nìyẹn, ní àná òde yìí nìyẹn, ní àná òde yìí nìyẹn. Suicide bomb attack, ṣẹ́tírí, at least kill at least 10 in Nigeria, Borno State. Ṣẹ́tírí, ṣẹ́tírí, ṣẹ́yìn náà ti rí bó ṣe ń lọ. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí ní Borno? Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Ṣé ẹ̀yin náà ti rí? Ní àná òde yìí ni o, ní àná òde yìí, ní àná òde yìí ni o.
ẹ̀yin èèyàn mi mo bẹ̀ wá ẹ jẹ́ ká sọ fún bàbá Tinubu pé kó pín orílẹ̀-èdè yìí. Ẹ jẹ́ á sọ fún bàbá Tinubu, bàbá Bọ́lá Tinubu, ẹ jẹ́ á sọ fún pé kó pín orílẹ̀-èdè yìí. Ẹ jẹ́ á sọ fún kó pín orílẹ̀-èdè yìí kó tó pẹ́ jù fún gbogbo wa. Ó lọ níjẹta, ó bá wọn kẹ́dùn àbí ìjẹrin. Ìjẹta wọ́n kọjá lọ sí Enugu. Àwọn bandit pààyàn ń bẹ̀. Wọ́n tún padà sí Borno again. Wọ́n tún ju àdó olóró. Ìjẹta ni mo ṣe ń ké lórí ibi tí mo ní Haúsá pè mí tó ní kí n pariwo síta lórí gúrùpù tí mo wà pé àwọn guys yẹn ti ń lọ sí South West. Pé wọ́n ní wọ́n fẹ́ kó kárí bó bá ṣe ń ké ní Borno wọ́n máa ké náà ní ilẹ̀ Ìgbò, wọ́n máa ké nílẹ̀ Haúsá, wọ́n máa ké náà nílẹ̀ Yorùbá. Níjọ́ wo la fẹ́ ṣe léda? Yorùbá ló wà lórí oyè o. So mo ṣe kọ́ play fídíò yẹn pé gbogbo ọmọ Nàìjíríà tó ti rélé ìtọ́kọ̀ wọn ti balẹ̀ kí wọ́n lè mọ̀ pé ọkọ̀ wọn ò balẹ̀ o, kọ́ lè mọ̀ pé ewu ń bẹ lóko lóńgẹ́. Bàbá Bọ́lá Ahmed Tinubu tó lọ ọbẹ̀ gbogbo wa náà la mọ̀ wípé kò sí tó fẹ́ lọ ṣe, ṣùgbọ́n àwọn èèyàn wa, àwọn bàbá wa ni wọ́n ní rárá sẹ́ Yorùbá ò débẹ̀ rí, Yorùbá gbọ́dọ̀ débẹ̀. Yorùbá ti débẹ̀ báyìí o. Kí ni Yorùbá ṣe fún wa? Kí ni benefit a rí nínú Yorùbá, nínú ìjọba tiwa? So mo kàn ń jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ní ojoojúmọ́ ni ìṣẹ̀lẹ̀ aburú ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní ojoojúmọ́ ni wọ́n kidnap, ní ojoojúmọ́ ni àwọn nǹkan tí èèyàn tó bàyàn lẹ́rù ń ṣẹlẹ̀. Pẹ̀lú elépe Tinubu jáde o, Tinubu ò jáde o, ó bá àwọn èèyàn kẹ́dùn o, ó sọ̀rọ̀ sókè o, kò sọ̀rọ̀ sókè o. Àwọn bandit ń ṣiṣẹ́ wọn lọ. Àwọn tó ń fún wọn ní ọ̀dà ń fún wọn ní ọ̀dà láti máa pa àwọn èèyàn lọ. Èyí ni mo ń sọ fẹ̀yìn ènìyàn mi. Mega rally mo ṣe ń bá yín sọ̀rọ̀, mega rally ṣì ń lọ. Mega rally ń lọ lọ́wọ́lọ́wọ́. Mega rally ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin èèyàn wa ni kẹ́ jáde ká darapọ̀ mọ́ ibikíbi tó bá wà àbí kẹ́yìn náà fọ́ọ̀mù tọ̀dọ̀ ti yín. Nítorí pé ọ̀nà tá à ń gbà ṣe ó yàtọ̀ sí ilé tá à ń ṣe tẹ́lẹ̀. Ọmọ Yorùbá nínú Nàìjíríà ẹ mà jí. Ẹni tó kọ̀ ló máa mọ̀, ẹni tó máa kàn lọ́la kò mà sẹ́ni tó mọ̀ ọ́n. Ṣé wá rí gbogbo nǹkan táwa ń gbé jáde fún yín yìí? Ẹ lè rí ní NTA. Eléyìí tó sọ pé èèyàn 10 ló kú ìbáyìí níbi tí ó ní ọjà ní bọ́ọ̀lù tó dẹ̀ sọ bọ́ǹbù síbẹ̀, tó ń sọ bọ́ǹbù síbẹ̀, tó wá sọ pé àwọn èèyàn 10 ló kú. Ẹ rí i pé irọ́ gidi ni wọ́n tún fi yẹn pa. Kò sí very dark man ní àràǹdì kó tún lọ ọbẹ̀ lọ wò wá ní Borno. Ẹ̀wọ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní Benue tí ò bá sí ti very dark man a ní mọ bó ṣe lọ ń bẹ̀. Wọ́n kàn tún máa jáde náà ní tí ìròyìn wọn tún máa gbé jáde pé èèyàn 3 péré ló kú. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á sọ jí o, ẹ jẹ́ á jí o. Nàìjíríà ò kì í ṣara ẹ̀ mọ́ o. Nàìjíríà ò kì í ṣara ẹ̀ mọ́. Nàìjíríà ò ń ṣe orílẹ̀-èdè mọ́. Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè mọ́. Ẹ jẹ́ kí gbogbo wa ó jí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ àwa tá a bá lè sọ̀rọ̀ jáde, ẹ jẹ́ á máa ṣe fídíò jáde. Bó tiẹ̀ ṣe 2 minutes ní, ẹ jẹ́ á máa sọ fún bàbá Tinubu pé kó pín orílẹ̀-èdè ní kíákíá. Wọ́n ní ká padà sórílẹ̀-èdè wa ní ilẹ̀ Yorùbá níbi tí ìrọ̀rùn ti máa jẹ́ tiwa títí ayérayé. Wọ́n ní ká padà sí orílẹ̀-èdè wa níbi tí ìrọ̀rùn tó ti máa jẹ́ tiwa títí ọjọ́ ayérayé. Wọ́n ní ká padà sí ilẹ̀ Yorùbá níbi tá a ti máa rí ìgbáyé gbádùn.
níbi tí ìgbáyé gbádùn ti máa jẹ́ tiwa. Tá bá dórílẹ̀-èdè tá ń sọ̀rọ̀ èyí, tá bá dórílẹ̀-èdè tá ń sọ̀rọ̀ èyí, gbogbo nǹkan ló ti wà fún wa. Gbogbo nǹkan àlùmọ́nì wa, àwa fúnra wa la máa lo nǹkan wa. Kò ní sí pé atọ̀hún rìn wá, ó dédé wọlé, ó bẹ̀rẹ̀ sí ní pa wá. Kò ní sí yẹn. Kò ní sí yẹn, ẹ̀yin èèyàn mi. Kákọ̀ fọwọ́sowọ́pọ̀ kájọ ṣe kíni, kájọ pariwo síta. Ta ló lè mọ̀ pé wọ́n tún sì lè lọ sí Bọ̀nú láfta ilé tí wọ́n ti ṣe sẹ́yìn? Ta ló tún lè rò ó pé wọ́n lè lọ Bọ̀nú? Ta ló tún lè rò pé wọ́n tún lè lọ sí Bọ̀nú láti tún lọ ṣekú pa wọ́n bẹ̀? Pẹ̀lú gbogbo wàhálà àti ìdààmú táwọn gáìsì yẹn ti face. Bẹ́ẹ̀ náà dẹ̀ tún sọ fún wa. Bẹ́ẹ̀ náà tún sọ fún wa wípé wọ́n ti wọ ilẹ̀ Yorùbá. Pé wọ́n ti wọ ilẹ̀ Yorùbá. Ẹ̀yin èèyàn mi. So níjọ́ wo la fẹ́ ṣe léyìí dà gan? Níjọ́ wo la fẹ́ ṣe léyìí dà? Ẹ̀yin ọmọ aládé. Níjọ́ wo la fẹ́ ṣe léyìí dà? Mo bẹ̀ wá, mo rọ̀ wá. Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Kájọ gba orílẹ̀-èdè tá ń pè ní ilẹ̀ Yorùbá yìí. Òun nìkan lọ̀nà òtítọ́ àti ìyè. Mo bẹ̀ wá ni, ẹ̀yin ọmọ aládé. Ìyẹn dúró bẹ́ẹ̀. Now, ó ní fídíò kan tí mo fẹ́ play, ṣùgbọ́n dà pé mo máa play yẹn ní program mi ní ọ̀la Laughter Church. Torí ó ní bàbá wa kan tó ṣe fídíò jáde tí mo fẹ́ correct bàbá yẹn. Mo fẹ́ correct ẹ̀ sáwọn kọ̀ọ̀kan tó sọ nípa ọ̀rọ̀ Yorùbá nation wa yìí. So, bẹ̀tí lẹ́ni ẹ̀yin èèyàn mi, mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ ibi tí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé dúró. Mo fẹ́ kẹ́ ẹ rí ibi tí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó dé dúró lọ́wọ́lọ́wọ́. Òun ni mo ṣe mú fídíò tí mo mú wá yẹn. Ó ṣeéṣe ká ti rí, ó dẹ̀ ṣeéṣe ká má tí ì rí. Ṣùgbọ́n Nàìjíríà ti bàjẹ́. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́ ẹ máa bá mi tẹ̀ sí comment section. Ẹ máa tẹ̀ sí comment section pé Tinubu dákun dábọ̀ pín orílẹ̀-èdè yìí. Bàbá yìí ò lè ṣe é. Ọmọ olódòde ò lè ṣe é. Ọmọ olódòde ò lè ṣe é. Láwọn apá ibìkan ní North ń sìn, wọ́n ń gbé bánà ẹ̀ sílẹ̀ tí wọ́n ń jó ní. Láwọn apá ibìkan nílẹ̀ North, wọ́n ya póstà wọn ni. Wọ́n ya póstà wọn ni. So now, a bá sọ̀rọ̀ nípa Yorùbá nation tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Mo ti sọ láìmọye ìgbà. Mo ti sọ láìmọye ìgbà wípé orílẹ̀-èdè yìí tá bá gbà tán, ó máa ṣàn fún wàrà àti fún oyin. Orílẹ̀-èdè tó jẹ́ pé tá bá ti gbà á, gbogbo nǹkan àlùmọ́nì wa kò sí Haúsá kankan tó máa kó lọ òkè òkun mọ́ àbí kó lọ ìlú wọn. Gbogbo nǹkan ọrọ̀ ajé wa àwa la máa lò fúnra wa. Àjòjì kò dẹ̀ ní fi orílẹ̀-èdè ẹ̀ sílẹ̀ kó máa bọ̀ nílẹ̀ Yorùbá wa máa pa wá bó ṣe ṣẹlẹ̀ yìí. Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí Tinubu sọ, ta ló tún lè mọ̀ pé wọ́n tún lè lọ bọ́ǹbù Bọ̀nú? Fídíò yẹn àná ló ṣẹlẹ̀ tó tẹ̀ mí lọ́wọ́ tó sẹ́ǹdì ẹ̀ sí mi. Àwọn èèyàn dẹ̀ ti fọkàn sí pé àná Tinubu máa ṣètò ààbò. Kò sí ètò ààbò kankan bí kankan. Àwọn àmọ̀tẹ́kùn wa, Haúsá wà lára àwọn tó jọyìn àmọ̀tẹ́kùn, Ìgbò wà lára àwọn tó jọyìn àmọ̀tẹ́kùn. Báwo ló ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Nígbà táwọn àlejò tó bá wa ọmọ onílé ń ṣọ́lé, ṣé mọ̀ pé ọjọ́ kan náà máa lé ọmọ onílé tó máa lé dànù, tá ń lè wọ̀gbẹ́. So fúdìí èyí, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ jẹ́ ká dìde. Ẹ jẹ́ kí gbogbo wa máa jáde láti sọ̀rọ̀ wípé kí Tinubu ó fún ara ẹ̀ pín orílẹ̀-èdè yìí kó tó di ogun.
because bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń múra sílẹ̀ pé ibi tó bá tiẹ̀ já mọ́ ló máa já mọ́, ibi tó bá lè bọ́ sí ló máa bọ́ sí, àwọn ready for anything. So now mo fi Ọlọ́run ọba mo fi bẹ̀ wá, mega rally ń lọ nígboro ń sìn tí màá dẹ̀ fẹ́ kí ẹ̀yin èèyàn wa gbogbo kẹ́ bá wa lọ darapọ̀ mọ́. Ẹ lọ bá wa darapọ̀ mọ́ mega rally tó ń lọ, ẹ bá wa darapọ̀ mọ́. So fún díẹ̀ yìí mo rọ̀ gbogbo àwọn ọmọ aládé pátápátá jákèjádò àgbáláyé, ẹ jẹ́ ká dìde, nítorí pé ibi tá à ń lọ kò jìnnà mọ́, ibi tá a kàn ń lọ ló dà pé ó pọ̀ díẹ̀. So fún díẹ̀ yìí ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́ ẹ bá wa share fídíò yìí kó tún dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa nílé àti lókè òkun. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa, adé ilẹ̀ lérí wa. A kò ní rí ètò yìí jù báyìí lọ. Èmi ọmọ yín náà ni o, àbúrò yín tí ẹ mọ̀ bí ẹni mowó. Arúlé bàbá 1010 Olúmọ Àìkọ́ Balọ́lá JP ajìjàngbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, ìránṣẹ́ Olódùmarè. Èmi lọ́mọ Àkúrẹ́ olóyè mẹ́kùn, ọmọ amúdàsílẹ̀ mo gbẹnu pani, ọmọ wa ọmọ ẹkùn, ọmọ olómi méjì àná lọ́rìjọ́, ọmọ ọlọ́jà méjì kàánà lọ́rìjọ́, ọmọ olómi méjì apèjèjì lálà, àláṣe bẹ́ẹ̀ ó domi ọmọ. Ẹ̀yin èèyàn mi, a ó tún pàdé lágbára Elédùmarè, a ó tún pàdé ní after church lọ́la, torí prógrámù kan wà tí bàbá wa kan ṣe tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. So a máa tún pàdé lágbára Elédùà. Ẹ ṣé mo dúpẹ́ o ẹ̀yin olólùfẹ́ mi. Whichever way, by all means necessary, you must have electricity, and you will not pay for estimated bill anymore. Politicians promise anything, make you not believe in them. Politicians promise you, make you not believe in them. Politicians promise anything, make you not believe in them. Politicians promise you, make you not believe in them. Inside their mouth, truth to know day. Inside their eyes, corruption day. Inside their heart, wickedness day. Once they get into power, now when to time for gain, now in their brain, then we type one man will change. In the name of change, why? Change. They combine those with change. Politicians promise anything, make you not believe in them. Politicians promise you, make you not believe in them. If they say make you vote for them, make you look well. If they say make you vote for them, make you shine your eyes, oh. They promise us water, we don't see. Up till today, we don't see. We not they get water. Yes. They promise us light, we don't see. Up till today, we don't see. We not they see the light. At all. They promise us road, we don't see. Up till today, we don't see. Jaga road we dey see. Yes. So promise them they make. When election done they come to deceive the people. They will they promise this and that. Then they lie on them, they lie, yo go. Then they lie for federal. Then they lie on them, they lie for state level. Then they lie for Africa. Because they get police when they guide them. They lie police go they support them. Because they get lawyer when then they give bribe. And go they lie lawyer go they support them. Look, our education system don't dabaru
for Niger. I make all our youth them come they do yahoo. Politicians set all of them na yahoo. Our government system set na yahoo. The promise employment, we don't see. Like a can't be the employment, so the promise us work. We don't see. Now Okada be the work. Insecurity, 9 day our land. Our hospital, they not get facility. Military, police, whatever the president coming to visit, you quite agree with me that that doesn't solve anything and is not going to solve anything. The only thing that will solve that to some certain extent is we having a situation where there is ranches established for herders, right? That is to say, the herders must be in tune with changing times. Because you quite agree with me, there's no developed country you go to in this world today that you'll find a situation where animals wander all around. There is none. You can never find any developed country of that nature. But in so doing now, if the president of the day tries to enforce that, it's going to be rejected by the northerners to some certain extent, evidently clear even in the past, right? Considering the fact that these people are citizens or whatever, they are nomadic in nature, right? That has always been the conversation. They are nomadic in nature. So they move from places to places. And the fact is, I don't know where we're actually getting this. Okay, if you say you are nomadic in nature, how do you expect the government to account for you? Have you ever seen a country where you have citizens being nomadic in nature and the government can account for them and make budget for? So you see, the fact is, the herders must be in tune with changing times, but they are not ready for that. And even the politicians are not ready to have that conversation. Let's look at the issue of dialogue. We need to preach dialogue. We need to be accommodating. There's enough to share, according to Tinubu. But looking at it, you quite agree with me that as far as this life, this nature is concerned now, people have metamorphosized over time, which is the fact that people no more just live because they want to embrace each other in love and peace and harmony. There are two things that guide and regulate the conduct of humanity. One, adequate enforcement of the law, even in developed countries. That is to say, you know that when you do this, this will happen. You must reap for it. You will go in for it. That makes people behave to some certain extent. Another thing that guides people's conduct is the fact that they must be subordinate and superior. Right? That is to say, in anywhere I live for there to be peace, is either they must be, you are the senior, I am the junior. So you know that when you try me, I will finish you, and me that knows that you are more powerful than me, I will not try you. Those are the things that keeps people in check. But if you think that we're going to sit down and be, in as much as we desire one Nigeria, we want to preach and we want to be all accommodating, we believe we're stronger together, but it's not the preaching of peace and love or whatever that keeps people together. These two indications are what keeps people together. And you quite agree with me to some certain extent, the two is missing. There is no adequate enforcement of laws. We are under-policed. Even the armed forces is overwhelmed, and a lot of other things. So what will keep people in check? So what we are fighting for at the moment is a situation where who is more powerful? Is it me, the Fulani man? Is it me, the Yoruba man? Is it me, the Igbo man? Or is it me, the Hausa man? The fact is, that must be sorted out. When it's sorted out, now everybody will know his position and people now will just decide to keep quiet and whatever. Looking at it, when you now introduce our religious extremism in all aspects as well, that is evident in the country. You have a lot of radical Muslims,
radical Christians. We're not ready to tolerate each other. The only thing that will make us tolerate each other, let's tell ourselves the truth, is the full implementation of the law and the adequate protection of the vulnerable. That is just it. And all these things are missing. So how do you tell me we're not going to divide? And the fact is, looking at it now, Tinubu will not dare go that way, right? Because by the time he tries to introduce that, okay, there must be establishment of ranches to curtail the free movement of the Fulanis, you quite agree with me that he is going to lose a lot of... the fact is, he's already losing at the same time as far as the North is concerned at the moment. And that is what will even bring the division closer in that regards. In the sense that Tinubu doesn't look like somebody that is ready to let go of the fact that this 8 years is his birthright. And at the same time, the Northerners are not ready to give it to him. So when you have a clash of the titans, Abi, that is what I refer to this 2027. Forget about this defection. Clash of the titans is going to definitely give birth to something. So with all these indications on ground, my brother, the issue of one Nigeria, we are going to get better, will remain nothing but a delusion, seriously. We're going to talk more in this regards. I will drop more in this regard. tó jẹ́ ọmọ Yorùbá. Be a Yoruba indigene. Mo fẹ́ bá yín sọ̀rọ̀. I want to talk to you all. Mo dẹ̀ fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí n bá yín sọ̀rọ̀. And I want you to listen and accept what I'm about to say. Mo náà ti bà abúlé yín, wọ́n ti gbà tán. I said they are already usurping you from your villages all over Yoruba state. Ní Ogun State. In Ogun State. Ọ̀ṣun State. Osun State. Ondo State. Ondo State. Anambra State. Even Anambra Gbogbo State. àwọn ilẹ̀ Igbo wọ̀nyẹn. Even the Igbo lands as well. Àwọn wọ̀nyí ti wọ̀. People are already entering those places. Tí wọ́n dẹ̀ ti gba gbogbo ẹ̀. And they're already overtaking you people in your various states. Èyí tá à ń sọ yìí sí. What we are saying right now, kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn o. this is not about religion. Christian. Whether you're a Christian Muslim. or you're a Muslim, Àwa tá jẹ́ ọmọ Yorùbá. and we are Yoruba traditional worshippers, àsìkò tá a gbọ́dọ̀ kó ẹ̀sìn wa papọ̀ nìyí. this is time we must band together láti jà fún àwọn ilẹ̀ bàbá wa. to fight for our father's land so that they don't overtake us in it. Ẹ má jẹ́ kán fi ẹ̀sìn gba ilẹ̀ wa o. Don't let them use religion take over our land. Gbogbo abúlé tó ń pa l'Ondo State yẹn. All those villages they've taken over in Ondo State, Wọ́n pa Muslim, wọ́n pa Christian. when they wanted to kill, they killed Christian and Muslim alike. Ilẹ̀ náà ń jà fún kì í ṣe ẹ̀sìn. They are fighting for the land, they are not fighting for religion. Ẹ̀sìn náà kàn gbá wọlé o. They are just coming through the lens of So religion. mo sọ fún yẹn ọmọ Yorùbá. But I'm telling you all Yoruba Ẹ múra o. people, please be prepared. Gbogbo ọmọ Nàìjíríà. Nigerians at Ẹ large, múra dáadáa. please be well Wọ́n prepared má bàa gba ilẹ̀ yín o. so that they don't take you away from your father's Wọ́n á pe land. gbogbo àwọn lọ́balọ́ba. And calling onto the royalties in Yoruba Ọọ̀ni land. of Ifẹ̀. The Oni of Ife, the Imperial Majesty. Kábíyèsí kádé pẹ́ lórí rẹ̀. Kabiesi, we greet you, sir. Ẹ dá sí o. Please talk about this. Aláàfin tuntun tó ṣẹ̀ jẹ ẹ dá sí The o. new Alaafin, please talk Ẹ̀yin about ọba this. Ondo All ẹ dá sí o. the kings in Ondo State, Ẹ̀yin ọba Ọ̀ṣun Ọ̀yọ́ Lagos State ẹ dá the sí o. kings in Lagos, Oyo, Osun, please talk about this. Tógun yẹn bá wọlé tán. Because when the war overwhelms us, Apá ò ní ká o. we will not be able to do anything about it. Èmi mo rẹ́dí ogun o. Personally, I'm ready for war. Mo sọ fún yín jọ̀kí náà mo ní kẹ́ dira. I told you the last time that you should fortify Àwọn yourself. kan sọ pé báwo ni pastors máa sọ pé Some yóò people dira. were saying, why will a pastor utter that kind of statement? Ẹ lọ dira o. Please go and fortify Tó yourself. bá yá màá gbé Báíbù mi sílẹ̀. Because when war comes, I will drop my Bible. Màá jà fún ìlú bàbá mi. I will go and fight for my father's land. Ìgbà wo ni Christian dé Nàìjíríà? When the Christianity come into Nigeria, 1842 it came in 1842. ló ṣẹ̀ dé Nàìjíríà. That was when it came in. Ẹni àkọ́kọ́ tó máa kó Báíbù jọ. And the first person to compile the Bible, Williams lorúkọ ẹ̀. his name is Williams. Wọ́n pa ní on the 6th They killed him on the 6th, 1536. 1536. Wọ́n dáná sun. They burnt him. He Ẹ was tún gbé lynched. Báíbù tá à ń kà yìí. The person that compiled the Bible for So us. ẹ má jà fi ẹ̀sìn bọ inú afẹ́jà fúnlẹ̀ bàbá So wa. don't let us put religion into our culture or for fight for our father's Màá land. dira. I will fortify Màá myself síwájú ogun. and I will be a leader. Wọ́n tó de lè dira fún ènìyàn. And if you can fortify people,
máa bọ̀. fortify them. Amadira amajagun náà. We will fight that war. Màá gbé Báíbù sílẹ̀. I will drop my Bible Nítorí ilẹ̀ bàbá mi. because of my father's land. Tẹ Bíbélì sọ. Because the Bible says it. Hebrew 6 verse 1. Hebrews 6 verse Ó ní 1. ká fi ẹ̀kọ́ Kristi tì It náà. says, set aside the teachings of Ká ṣe Christ pípé. and let us do what is Ẹ jẹ́ complete. àkọ́kọ́ fi ti Kristi tì We náà. will now put it Ká aside. lọ jà fún ilẹ̀ bàbá wa. Let's fight for our father's Ká land. máa sọ pé kí Jésù ràn wá lọ́wọ́. And we tell Jesus to help us. Kó ràn wá lọ́wọ́. To help us in the war for our father's land. Ohun tá a máa ṣe nìyẹn o. That's what we are going to do. Nígbà tó mú Jésù Kristi. When Jesus was caught, Ọmọlẹ́yìn ẹ̀kọ́ fa ìdáyọ. a disciple drew out his sword. À ń pè ní Pétérù. His name is Peter. Ó bẹ́ etí ẹnìkan sílẹ̀. He cut off the ear of one of the soldiers. Ó bẹ́ etí ẹ̀ He sílẹ̀. cut off the ear of one of the Jésù ní soldiers. rárá. Jesus said, no, Ti idà rẹ̀ bọnú àkọ̀. keep your sword back in the shirt. Jésù ní tó bá yá o. That when the time comes, Ẹni tó ní aṣọ kó lọ tà á. if you have a cloth, go and sell it. Ẹni tó ní bàtà kó lọ tà á. When the time comes, if you have sandal, you will sell Ẹ lọ it. sí Luke 22. Go to Luke 22. So ẹ má filẹ̀ bàbá yìí sílẹ̀ o. Please don't leave the things of your father and the land of your Christian sọ father. pé kí n má jà fún bàbá mi o. Christianity does not stop me from fighting for my So father's ìwọ náà rights. má wòran ọwọ́ ọmọ Yorùbá. So if you are Yoruba indigene, don't just Ẹ má fold your jẹ́ kó wá hands. gbalẹ̀ bàbá wa lọ́wọ́ wa. Don't let them take over our father's land from us. Ọlọ́run á fún wa ṣe o. God will help us. Alálẹ̀ bàbá wa. Yorùbá nation ló lè ṣe. Odùduwà nation ló lè ṣe. Kí ìlú kó lè túbà kó lè túṣẹ́. Odùduwà nation ló lè ṣe. Kí ìlú kó lè túbà kó lè túṣẹ́. ẹ̀yin tẹ́ ń ṣèjọba lórílẹ̀‐èdè nàìjíríà bẹ̀rẹ̀ lórí Tinubu bàbá Tinubu àti gbogbo ẹ̀yin tẹ́ ń ṣèjọba lórílẹ̀‐èdè nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tá a wà báyìí ẹ jábọ̀ fọlọ́run o ẹ jábọ̀ fọlọ́run o ẹ jẹ́ àbọ̀ tí wọ́n bá ṣí gàgà aburú tẹ́ ẹ dálẹ̀ sáwùjọ hàn yín ẹ sì sunkún ẹ̀ nílé dákẹ́ mọ́ ojoojúmọ́ làwọn èèyàn ń kú ikú tí ń pa àwọn èèyàn tọ́lọ́ ń bá sí gàgà rẹ̀ ẹ̀ bá mọ̀ pé àwọn tẹ́ ẹ pa wọ́n pọ̀jù àwọn tí kú ọlọ́run pa lọ. ìtí ń pa àwọn èèyàn lélẹ́yìí o àrùn tí ó ṣe èèyàn tó bá kó ń jẹ mọ́ èèyàn lára tí wọ́n ń ro oògùn lò fún èèyàn tí ó padà lálàáfíà tí ó bá ti kó ń jẹ mọ́ èèyàn lára ó ṣeé ṣe kọ́mọ̀dù ó gbóògùn tí ó fi tẹrí gbà sọ. oògùn wọn oúnjẹ wọn ẹ ṣàìmọ̀ pé oúnjẹ gan oògùn ni fúnra rẹ̀ lọ́tọ̀ oògùn àkọ́kọ́ tí jẹ́ kó oògùn gangan ó ṣiṣẹ́ ẹ̀dì ó sí lára àwọn èèyàn mọ́ àwọn èèyàn wá ń gbègbè ayé kíkú tiẹ̀ má wọn lọ sẹ́ni tí ò jẹun tí ọ̀rọ̀ ọmọ fún lóúnjẹ bí wọ́n bá kọsẹ̀ lásán wọn a sì kú dànù màlẹ́ríà tí wọ́n ń tọ́jú tí ń san tẹ́lẹ̀ ọ̀sán mọ́ wọn ò róúnjẹ jẹ sínú wọn ò sì tún rówó rògùn àwa wíta ìwí ẹni ṣé wọ́n rókù ebi ń títì sáwọn tó kù nínú ẹbí àwọn tó kú tí ò tí ì kú ṣé wọn ò jẹ́ kẹ́ ẹ rókù ẹbí àwọn ń títì ni tó bá jẹ́ pé wọ́n ń fi wọ́n lẹ̀ ni ẹ bá mọ̀ pé òkú ebi ti kún títì ìṣọwọ́ táwọn èèyàn fi ń kú lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀yìn ìjọba nàìjíríà ẹ̀yìn kó tó di pé pọ́lísì yín ó ṣiṣẹ́ tẹ́ ẹ sì pa gbogbo wa tán ni ẹ sì yàn àwọn kan sígboro kí wọ́n máa rìn kiri wọ́n máa sample opinion àwọn èèyàn àwọn tí ebi ń pa lọ́wọ́ tí ó jẹ́ pé bóyá àná ni ọ̀jẹ̀ wọn lónìí ẹ tún fẹ́ kí òní kọjá kọ́mọ wọn lọ́la ẹni tí òní nítorí àná tó sì fẹ́ fi òní jẹ́ kọ́mọ òun ó ní ọ̀la ẹ sì tún fẹ́ kọ́mọ rẹ̀ náà ó ní ọ̀la ẹ wá dẹ wàhálà sínú. bùrẹ̀ ń báyé lọ nítorí ambition èèyàn kan nítorí ìjẹkújẹ àwọn èèyàn tí ò jù kéékèèké lọ ẹni tẹ́bi ń para wá gbé orò á lọ máa fi orò nítorí ìjẹkújẹ táwọn kan máa jẹ ẹ̀ẹ̀kan ní iye ọdẹ àfìfìlà pé rìn níjọ́ tó bá ti kọ́kọ́ ṣe náà ló níyì orò tẹ́ gbé láti fi gbé orò Jídé Sanwó-Olú wọlé ẹ tún fẹ́ gbé pé káwọn èèyàn gbọ́dọ̀ fẹ̀hónú wọn hàn èmi ò ní káwọn èèyàn jáde kí wọ́n lọ máa jà àwọn Nigerians ò dẹ̀ fìgbà kan jáde kán lọ bá èèyàn kan jàrí èmi ò rí ibi tí wọ́n ti organize protest ní Nàìjíríà téèyàn kan mú weapon jáde lérí látàárọ̀ ọjọ́. ẹ wo ìyá yìí ìyá tẹ̀ ń wò yìí ó ní ilé ẹjọ́ pàṣẹ pé kí wọ́n lọ rèé dè mọ́ iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Vietnam nínú oṣù tá à ń lò lọ yìí ní ilé ẹjọ́ sọ pé kó lọ rèé gan mọ́ná títí tí. Why the car allowance again when you've already gotten 160 million naira worth of Jeep?
Well, you could have allowed me to first of all land before you load the second. Because it's like your canon is already loading. Cumulatively, when I was in the Senate, cumulatively all the allowances put together was 14.4 million naira per month. Okay. My salary was 1.7 million naira. You have wardrobe allowances, you have your vehicle allowances, you have other allowances put together. It was 14.4 million naira. Okay, these are the allowances, and your salary was 1 million. Let's just say 1 million. Well, yes. So each senator, yes, during your time then, yes, would go home with 15.4 no, million. 14.4 million. No, plus your 1 million. No, including that. Okay, including. Okay, that's fine. 14.4 million. Yes. Today, the yes, case is different. Yes. It's about how much? It is about 29 million now. 29 million. Yes. In this austere Nigeria. I will come to that. Okay, now, go on. Now, 29 million looks big on paper. Huh? Just on paper. Just on paper. I am saying this as a very honest man. I am not trying to support National Assembly, an institution so vilified, and I have been a member of that vilified institution for 5 years. I am not siding with them. Yes, you heard him right. Every senator in Nigeria receives 29 million naira per month. I mean, presently. In the past, they used to receive 14 million naira, but presently, every senator receives 29 million naira. This is the one that is on paper. It's the same economy that a common man can barely afford a meal per day. This is the same economy where graduates are roaming the streets without jobs. This is the same economy where businesses are moving out of because of the state of the country. While everyone is complaining, our senators and some other politicians are smiling every month. Whether the country is going forward or backward, it doesn't matter. They are not even complaining because they are fine. I don't know who did us like this, but at this point, I don't even know what to say because this right here is terrible. Ẹ wo ìyá yìí, ìyá tẹ́ ń wò yìí, ó ní ilé ẹjọ́ pàṣẹ pé kí wọ́n lọ rèé dè mọ́ iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Vietnam. Nínú oṣù tá à ń lò lọ yìí, ní ilé ẹjọ́ sọ pé kó lọ rèé gan mọ́ná títí tí ẹ̀mí yóò fi bọ́ ní ara rẹ̀. Bàbá tẹ́ wá ń wò yìí ń tiẹ̀, ó ní ilé ẹjọ́ pàṣẹ pé kí wọ́n lọ rèé yẹgi fún ní orílẹ̀-èdè China. Ǹjẹ́ kí ni àwọn méjèèjì ṣe bí wọ́n jí owó ìlú kó ni? Owó ńlá, owó tùlù ni wọ́n jí kó, tí wọ́n fi sọ pé kí wọ́n lọ rèé pa wọ́n. Ọjọ́ wo ni àwa náà yóò yẹgi fún àwọn tó ń jí owó wa kó ní Nàìjíríà? Ọjọ́ wo ni ìdájọ́ òdodo yóò tọ́ sí àwọn tó ń jí ọrọ̀ mẹ̀kúnnù kó? Ìyá tá ń wò yìí, orúkọ rẹ̀ ni wọ́n pè ní Trong Miran. Ó jẹ́ ọmọ ọdún 48, ọmọ 68 years ni. Ó jẹ́ òṣìṣẹ́ abánikọ́lé. Láti ọdún 2012 ló ti ń lu báǹkì kan ní jìbìtì tó sì bẹ̀rẹ̀ sí ní ná òbítíbitì owó ó sì ná owó ọ̀hún kó tó di wípé àkàrà rẹ̀ padà tú sépo ní ọdún 2022 nígbà tí wọ́n sì gbogbo iye tó jí. Owó ọ̀hún jẹ́ bílíọ̀nù $27 tó jẹ́ $27 billion. Ní ilé ẹjọ́ bá sọ wípé kó san ìdá méjì nínú ìdá mẹ́ta owó tó kó san $18 billion tó jẹ́ bílíọ̀nù $18 padà. Ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ta dúkìá rẹ̀, wọ́n ta gbogbo tó ní. Àwọn ọ̀rẹ́ wọ́n sáwó jọ, gbogbo àwọn tó ṣe láàánú wọ́n bẹ̀rẹ̀ sí ní dá owó jọ. Wọ́n rí bílíọ̀nù 17 ṣàjọ 17 nínú 18 tí wọ́n ní kí wọ́n mú wá kí wọ́n lè bá yí ẹ̀wọ̀n rẹ̀ padà sí ẹ̀wọ̀n gbére. $1 billion péré ló kù kí owó ọ̀hún ó pè. Wọn ò rí owó ọ̀hún ṣàjọ o. Ṣẹ̀tún wá rí bàbá yìí tí òun náà jí $212 billion kó ní orílẹ̀-èdè China. Ó mọ̀ọ̀yàn, ó nífọ̀n léèkánná olóṣèlú ńlá ni. Kódà tí wọ́n bá ń pèèyàn ní àgbáwo, òun gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Bó ṣe gbọ́n tó mọ̀ọ̀yàn tó ní agbára tó ní kìmí tó jẹ́ pé bí wọ́n bá sọ̀rọ̀ rẹ̀ wọ́n máa bẹ́rí ni.
wọ́n ti pa nínú oṣù tá a wà yìí o wọ́n yẹgi fún títí tí ẹ̀mí fi bọ́ ní ara rẹ̀ ní $412 million ló jí $212 mílíọ̀nù ló jí kó tó fi di wípé bó ṣe mọ èèyàn tó kò rí ẹsẹ̀ lò kò rí agbára lò wọ́n padà yẹgi fún un. ẹ̀yin náà wá wo arákùnrin yìí tó jẹ́ Yàyà Bello tó jẹ́ pé ó kó owó tó ń lọ bí bílíọ̀nù kan náírà ó sì fi sanwó iléèwé ọmọ tiẹ̀ nìkan kó tó di wípé wọ́n padà wá gba owó yìí padà ní ọwọ́ rẹ̀ ó padà wá kó àwọn owó míì tó sì jẹ́ pé àṣírí rẹ̀ tú. lẹ́yìn ìgbà náà wọ́n ń gbé kò yí ilé ẹjọ́ ó fìgbà kan mú gómìnà lọ rèé pàdé wọn nílé ẹjọ́ ó fìgbà kan bẹ̀rẹ̀ sí ní sọ padà àwọn òyà kódà ó kó kíní igi tí àwọn tó nípèníjà ẹsẹ̀ máa ń fi rìn ó kó sápádánwò. ìgbẹ̀yìn ńkọ́ àmọ́ ibi tí ọ̀rọ̀ rẹ̀ ó padà já sí báyìí. Emefiele náà ńkọ́ ládùúró ilé tó kọjọ ládùúró owó tó jí gbé àwọn ọmọ wa tó jẹ́ pé ó yẹ kí wọ́n máa fi owó ìdálé sẹ́lẹ̀ tí àwọn tó kàwé ti máa ríṣẹ́ kàkà kí àwọn olórí wa wá mú kí wọ́n sì fi jófin àkókò mọbi tí ọ̀rọ̀ rẹ̀ ó padà wá já sí báyìí. gbogbo nta sáà ń gbọ́ ni wípé Emefiele wà ní àtìmọ́lé kò yẹ kó rí bẹ́ẹ̀. ọjọ́ wo gan ni àwa ó tó fi ẹni tó bá jí owó ìlú kó ni a tó fi jófin. àti rí àwọn tó jẹ́ pé ilé ẹjọ́ sọ pé wọn ò jẹ̀bi níbi wọn ò jí owó kó tí wọ́n sì dé ìlú ọba lọ́run tó jẹ́ pé ṣe ni wọ́n sọ pé olórí olè rèé kò sí olè bí àwọn eléyìí ní àgbáyé adúrò owó ìníwọ̀n nìkan kó wá sí orílẹ̀-èdè wa ń bí tí wọ́n sì mú sílẹ̀ lọ́hùn. ẹ gbọ́ kí ni ìjọba lè ṣe tí yóò mú kí àwọn tó ń jí owó ìlú kó kí wọ́n dẹ́kun rẹ̀. kí ló ń fa gan tí àfi tí ìríyàn kankan fi jófin ẹ bá mi fi ìdáhùn yín sí comment section nsàlẹ̀. oníkàjẹ́jọ́ kò sí Nàìjíríà mọ́ Nàìjíríà ó ti kú tipátipá láti 2014 àti tó 2014 láti pé 100 years Yorùbá nation ti tó ẹ̀wọ̀n gbogbo kẹ́kílẹ̀ Yorùbá kò sí obìnrin tó sọ bẹ́ẹ̀ bá mi nà wọ́n lẹ́gbà ó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ pẹ̀lẹ́ Yorùbá ò ní sí bá mi nà wọ́n lẹ́gbà ó bá jábọ̀ sílẹ̀ lókìlẹ̀ Yorùbá ò ní sí tọ́jú bá mi nà wọ́n lẹ́gbà ó bá jábọ̀ ẹgbẹ́ Oṣà ẹ bá mi kí bàbá wa àrólé bàbá tẹ́ńtẹ́. bàbá wa àrólé tuwọ́lé mo kí yín o ọmọ yín wọ́n sọ̀rọ̀ mo kí yín o bá mi nà wọ́n lẹ́gbà iṣẹ́ yín tẹ̀síwájú àwọn náà ti kí lo àjẹjú yín ọba mi òkè tó dúró tì yín kò ní padà lẹ́yìn yín àṣẹ àṣẹ. Yorùbá nation no going back. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ àwa la máa borí wọn. owó bàbá dámì Ìgbòho òòṣà owó bàbá dámì Ìgbòho òòṣà owó bàbá dámì.